Aku dede asiko yi oki eyin ololufe mi nle loko ni eyin odi ibi kibi ti owoja ategun eto ifede imemo yin na ni Dr. Hafiz Abolade oju ti e fi n wo mi oju na ni fo eti ti e fi n gbo mi eti na ni di ìbànújẹ ó kéré ó tóbi kò ní wọlé báyìí mi àti yín porogodo ayé ò nílò fún buwájó ṣé a ti wá nǹkan fìdílé ṣé a ti fìdílé nǹkan lénìí mo tún fẹ kí àjọ yára wa ní ọgbọn torí wọn ní ọmọdé gbọn àgbà gbọn òun ni àfidá ilẹ̀ ẹfẹ̀ nínú ọgbọn tèmi gbọn mo fẹ́ fẹ́yìn olólùfẹ́ mi náà nínú ẹ̀ ẹ rí i pé lórí ìkànnì yìí mo máa ń sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo ewé àti egbò fún ìtọ́jú ara wa ẹ wá lè tí mo mú wá fún wa lónìí ta bá rí i pé bóyá nǹkan kan ṣe wá nínú inú kúnkún àbí ara ń ta wá àbí ara ń gbóná lábàdì pàápàá jùlọ obìnrin tí inú ẹ̀ bá máa ń gbóná agbo yìí ó wà fún ọkùnrin àti obìnrin ó ní agbo yìí wà fún gbogbo èyíkéyìí àrùn tó bá ń dara ní àmú òun náà ni agbo yìí wà fún ẹni bá lọ́run ṣe dá wa ní èèyàn ó tún wá dá wa ní aláàárẹ̀ ó ṣe dá wa ní alára pípé ó tún dá wa ní aláàárẹ̀ tó bá tábù ṣe gàdà tára bá jí pépé tó bá tún yá atún rẹ ara èyíkéyìí àìsàn yóò máa jáde sí wa lára látàrí àwọn nǹkan tí à ń jẹ nígbà míì àbí nǹkan tí à ń mu nígbà míì ó máa ń bí ọ̀pọ̀lọpọ̀ àìsàn wá àti mi àti yín omi ara wa ẹ̀jẹ̀ ara wa kò ní di ọ̀tá wa o ẹni tí a bá ṣe ń jẹun tí à ń mumi ó yẹ ká máa lo oògùn náà agbo kan lè bá wa mú tẹ́ ẹ ṣe lórí ìkànnì yìí tí ò wá fún yín ní nǹkan tí ẹ fẹ́ ẹ tún náwó gàùn míì torí ẹ ló jẹ́ kí n ṣe àwọn ètò yìí ní ọlọ́kan ò jọ̀kan ẹ rí i pé àwọn olóyìnbó wọ́n ṣe oògùn orí fífọ́ ní ọlọ́kan ò jọ̀kan tẹ bá mu eléyìí tí ò bá ṣiṣẹ́ ẹ tún mu ẹ má bínú àwọn oníná mọ̀nàmọ́ná àwọn ni wọ́n ń ṣe mọ̀nàmọ́ná àwọn ni wọ́n múná lọ ẹ má bínú ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment báwo la ṣe ń ṣe àgbo yìí bá mi lọ wá egbò ìsà lọ́dọ̀ tiwa à ń pè ní ìsà àwọn kan ń pè ní sàgéré lọ́dọ̀ tiwa à ń pè ní ìsà àwọn kan ń pè ní sàgéré pẹ̀lú egbò ọgbọ́ tútù egbò ìsà tútù egbò ọgbọ́ tútù àti egbò túdè pẹ̀lú gbogbo nìṣe ẹ̀rù jù gbogbo nìṣe ẹ̀rù jù ṣe rí àwọn egbò yìí bá mi sánù dáadáa ẹ wá gé kékèké sírú ike báyìí ẹ gé kékèké sírú ike báyìí ó lè jẹ́ ike bá ti fẹ́ kó pọ̀ sí ni ẹ lè gé sínú ike 5 litre ẹ lè gé sínú ike 2.5 litre
e le ge sinu ke one and a half liters e wa ge kekeke sinu ike munubala wa yin ti e fun mi ni ebun ni olokan ojokan abudin tolokun abudin tolosa gbogbo apatapata ani wa owo ti en te fun mi ni data odupe lowo yin o aposasa mura igbe apeni kokan wa a ba tin towo ba ko bayi a mo mu owo ninu owo ni odupe lowo yin ti en share program ni akando ni mu yin lowo gbogbo aye o nilo fun gbogbo ajo eyin te ti subscribe e dakun e ba mi subscribe e ba mi share program yi e ba mi like ki e comment se ti gbe awon egbo yi sinu oke ba ti wa gbe won sinu ike e ba mi wa omi osan wewe ti a mo si omi orombo orombo na la n pe ni osan wewe se o ti ye yin e wa da omi yen si e je ki omi osan wewe yi e je ko po ko mu egbogi dada e le ka file fun ojo meta si ojo merin leyin na e ma fe mu e le ka mu ni aro kutukutu ni ki a to jeun e wo cup to wa lowo mi idaji cup yi e idaji cup on e je ki a mu e le ka mu ni emeta lose e je ka mu sugbon awa ti ara wa ba ran arabaran a le mu short kan agbo yi o si fun eni to ba ni osha o agbo yi o si fun eni to ba ni osa o wa fun omode o wa fun agbalagba ko si fun eni to ba ni ogbe enu agbo yi o si fun agbo yi soro mu sugbon ta ba le mu a dupe fun Olorun latara agbo yi mo dupe lowo yin ti e n share program mi mo dupe lowo yin ti e n fun mi ni ebun ni olokan ojokan apo sasa mura igbe apo wa patapata ko ni igbe oruko mi o yi pada emi mo yin aburo yin ololufe yin oruko mi ni Dr. Hafiz Abolade ti ba digba mi a tun mi leto yato si eleyi wa ire o odigba odiwo bi ojoro